Ti oro ba wa da bayi won le mo pe beyan ba
parti là ni mosan ki mu ki kan duro de ki mo wa ni ruru awon ore yi tori olo iya yi e ba je mi gbe bo se lu mi ni ni elomo mero wa o e ma ma di wa onu e ye ni lo kere ju nu awon e abalade ma bo wa yi sori kini awo mi mo se pari ise ife nikan ni amo o kere loju bayi ni o ki to ba ti wa dele bo se wa yi o si bere kan ni ayin ni e pa ko leyin bayi o si oro kan ni o o wa bukini o wa bu re ko mo lo layo ni layo ni eh iwo sa ti fun banki alade pe mo fi awon iya mi mo fi sin pe layo ni ogun le layo ni ogun le o lewe ke temi na fe ja ni eyin ile tele baba la ba nkan la bo ba se je e n wa fun labo to a se won mo ri ona ba nkan la de o yo ogun le layo wa na ke mo ba o se won ta be ri ona ni sin o la de te ogun le layo
Mas
Ah, Aladé. Atada.
Thank you.
Ah, elle nous sait, elle nous sait, elle nous sait, elle nous
si ah ore mi o tojo meta ah o gboro si ko si ko si yonu omo re o si le o le baba jade se wuwa o ti ka ti mo wa ma si se yi ko moju to se yi apere nu bo be nko gbe kan wa wa fi joko ah baba lade agbona ore mi to to eh de mo wa eto ode ti ah kilo de ko to ko si yonu o ma gbe mi o ma fe gbo oro alade se bi ene pe wa lati de ni wa lo re de gbogbo nti mo ba ti mu wa fun ayo ni alade ti rise alade rise alade rise be ni alade rise alade rise ah eyin ya mi ese mo firu yawo ya mi ko ma ba firu yawo ya mi ese olohun o eyin ya mi ba se o ah ma firu mo ni awon ya mi o eyin ye sanu o o se ba o ni bo se fe ranse nko mi eh baba ma ran de a je won mo pe ah kini baba de eleyi po eyi se kini eyi o po a je won mo ah egberu egberu ka egberu ka mi le ka iwo na ka nto si le lo nke ah te ah ma wa gbo kini kan itaku ta bayi ni gugurun ta ti fi taku onu agbada o yo bale la bala fi mori wo gbo sori gbo awon to ba ni pe ko ni da fu alade itaku ta bayi ni guguru ta din ta ko nu agbada ase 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 yo bale la bala ma fi mori wo gbo ase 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 amo baba la e wi o ba mu ti nba igbegberun ka alade o ti rojo bi adota si lapo omo wa na ni akun jo nje yo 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 do gba bi re yo da fun kale ba ja soro ju kepe ma ba wonu e tori nu mi dun alade omo wa kan soso ni o gboro da fun ase ase amo yini yini teni ba le se mi si ni to fi mu te sowo kuduru e mo nbo owo yo si gbadọ pe ni tori ajaje omo re o bona sori kini ori ori o ga benu gongo o ma benu gongo emi mo nlo amo tori pe yini yini amo nwa fun o o ba npe alade o fi ranse si abi ko wale ko wa gba iwo sa ti so fun pe laro oko e ti ngun ebi ti ngoko bi ti ngoko bi ti ngoko so fun pe ko fi habi kan laro oko re sori ti oko ba ran ni ma se zun ti o ba ba di pe o di wo inu le ni o ti bara re abi sowo na nfe si ni abi iwo na le fi sowo amo ko gbodo kan le o gbodo kan le so won ati moto ni won wole ni abi alade nikan ni ko de banu ile balade baba alade o si ma so bi awon mo jese ani alade yo bara re nu yara re o airu ba so wari mo si si ko gbodo kan le o to gbodo kan le bi se won na ti si dada ti si ti si ko ko sa ti fi ko si ara bi kan laro oko re baba gbo wo ngba jo ba inu yara re ni o ti bada ma lo ese wu so won atoko ni o bara won nu yara abalade nikan o ya alade je mo fe korin pe ben chuka eni gbimoran mi ore mi o gona chuka o eni gbimoran mi o ah ba gbo ba roro abo ni le pe abo ni le ben chuka eni alade omo re bi ye yo ku ma ju o se ni baje fu o lai lai gbogbo ni o ba ti ma da fu o ni o ni da fu pantuka eni gbimoran mi o pantuka o eni gbimoran mi o pagbon ba roro abo ni le gbe o Just for you.
ti wa la lo sele lita ki lo fe ki ma so ah mummy ko ri be lara mummy ani mo ba yin so pe alade nice okay olohun e gbe be even mi ati atanda ti so npa iko to di pe mo wa so fun yin mo fe ko ro dada o mi o fe kan ta ma se tan ta ma wa regret ko si la in fact atanda gbe mi atanda ati soro nipa e so ko alade oni problem ore ati kekere won ni mo to sele si Qu'est-ce que c'est?
ti mo de be get e si ni odo baba yawo mi. And he's a very nice man. Ah no no no, ko le possible. Bi ti mo wa tele won le mi. Mo su wa okay be. Ati pe lodo daddy fiancé e. Omo la fun re gan o le ma wo mi le o le ma ride me ni o. Ah no no, mi o se, mi o se be. Ah ah, o se le complete ba e bo se. Distance kan ra wa die bayi o mo pe distance relationship is a problem koko wa ni eduguru ki awo la wa ni Abuja o wa ni lokoja bi o so e pa problem mo je fun jo mo wa ko ba mo ju to o je nsin kan mo mo gbe nkan mi gbe yin abi ko ye nsin we mo ti gbo ko so ma se london ani gbe ni pati yawo e ma ti ke ba lo sabuja that's right ko ni si problem e bolo that's right to sele ikembu ngo eyin gbojo fi ejo sori ori mi so ah baba alaji alaji omo re ni ijo ni lo fi obo owo ranse si mi 1000 kan naira te ranse si mi ba ni wa ba ni sile kun ohun na mo ba ti won ni won se ya sabi taja dibade mo fe de odo baba alade mo npo o Ah, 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 ah. Ora mi. Lo so fa fodun.
mo le re Julia yen ni to oku jo meta awa nu ba la de ore mi o ma ri o se osi osi da ko to osi o so si mo pe oro awon baba wa o ni agbadagba n ba n sare nu e kan won ni bi o ba le nkan a je pe nkan le be nkan le mi lo je wa Achela, Achela. Lori, Oromowa, Aladdin. On un timon sou, on joue au roi. A moi, y'a, mais moi, bé. A mon nom, mon nom. A mon nom, et moi, sauf moi. Baba, la dé, eh? Y'a, mais le tino, tori, pétino, on le jumlo. On ne peut pas, sauf moi, eh? Ọlọrun ṣe si pe ko ma rọra ṣe pe ko ma rọra ṣe pe ko ma wa je pe ohun ti o tan ko gba nkan ti o ni tan sonu lowo ohun ti o tan ko bayi ohun la si ma ran fa bi ti ko te mo leti ohun o ti gbo ko je tori ohun ti o gbe mi wa ile re ayin o tori nti mi wa nu ore nje mo le pe wale pe ko kuku wale abi kin pe pelu ore ero ba ni soro pe to nti nsele nti nsele nti nsele baba lade iwo lo mo na to ma bo mo re soro ti fi ngbo iwo lo pe iwo lo mo bo se ba soro ti o gbo e tori pe awon ya mi ni so wo ko te nu ko kin lo amo ma pe fade ke o mo ti gbo to mo ba se je mi nu wa fun ola bo oda oda baba ran se eru a se fi to meje mo ti gbo emi mi te mo po ni fora la ah en gboro fi si e bawo ni oko re okodo se mo ti ba bo sonu koko re mo ti e ti wa ba nsa mo mo ti isa tan o ro ko ni ah ah o ko da mi ko be su ko mo na nu ah to ba se rin jina na to emi na o la won mo kan ti mo gbe se fun won ti lo ko owo ko loro imo ni ki kokko dile re amo eyi ta kokko so won gan ni ko po ah o gan ni ri po oran se si o ko so fun dede leyun o ti gba ohun ti mo ni o so fun ki ohun ti yo tan o ma gba ohun ti ko ni tan lowo re o o ni joju o si wa o ase o ma ju se fun wa o ewe mo je o eh ikoki ko bala ase ti gbojo o ase ti o ni bo eh emi no kan la bo ba se je ro de emi no kan la ro ase ase o e be ro Try.
Nous sommes pour le Mr. Madia pour le domaine. Ça devient clair pour qu'on ait des problèmes selon. La cuisine là, tu l'as dit, c'est un peu clair. Quand il y a des problèmes, vous avez un peu de temps, vous avez un peu de temps. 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 Il y a des colonnes de son. Ah, on t'a dit,
on a to get here. On a un peu de temps. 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 On a un peu Thank you.
Strange.
Oh, le believe. Qui le sait? Mo ti loyun o. O loyun? O loyun o. Futa ni e. O tun be lo mi pe futa ni tori Olorun egba mi. She ton da to ti travel lati bi 8 months. So lo ma fun mi loyun ni abi alade iwo. Aja o mo pe kini ki lo ba fun yen. Fun pe yawo re mo fun loyun o wa proper. Oro yin ah. O le mi loyun. Ma ti e ba mi so yin, ma ba mi so yin, ma ba mi so yin lai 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 lai. Eti mejo o pa ke ti mewa to gbo o mo pe ti eti meji ma gbo ngba to nse ta jo nse wole wode o mo gba na o mo pe le yo o le ja soyun mistake ni ah ko mistake kankan o okay my dear eh the next solution ti mo fe ta se ni pe mo fe ta lo abort yen lai lai ni to wo ni pe ko abort ni to wa wu mi ni pe ke mi bi kin fo yun le ka lo abort ti ti bo lo ba lai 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 ma te ba mi so yen rara le file o ma bi ele ma fe le eh o le file o mo se ma wo pe apayan ni e apayan pe be ni to ba ki se apayan wa ni kin lo pa o did emi mani ki payan ah alade mo expect nkan to nse ale se o wa lo da bayi ki ma bo ku kini ki wo ki mo ma se pe lapa ẹgbọn tí mo sọ fún yín ẹ kì í ṣe ọlọmọ tó pọ ṣe rí ọmọ kan yín ọmọ tayọ yìí ni màá fẹ kẹ ẹ mójú tó dáadáa ṣé tí mo sọ yẹ yín ẹ kì í ṣe ọlọmọ tó pọ ọmọ kan tẹ bí ẹ mójú tó dáadáa ọmọ ológo ni o ọmọ olóríire ni ṣùgbọn nǹkan kan wà tẹ ẹ gbọdọ ṣe tí ògo rẹ ó fi búyọ tí ò fi ní di pé nígbà tó bá yá tógo rẹ búyọ ká má rí ẹni tí yóò fi ọwọ bo ìrànwọ ọmọ yìí tí ò fi ní ṣàǹfààní fóbi àti fún ọlọrun n tẹ máa ṣe náà pọ àwẹ ní bẹẹ ni ọlọrun ṣe ń bá mi sọ ẹ lọ nínú àwẹ ọlọjọ méje àti àdúrà ẹ jọ̀ọ́ ẹ má fi ṣeré kẹ gbàdúrà kẹ má bàa gbàdúrà àwẹ ọlọjọ méje àti àdúrà ìyẹn lọ bẹẹ èkejì tó dàbí rẹ ọmọ tá à ń sọrọ ẹ yìí ọmọ tayọ yìí kì í máa ṣe ọlọmọ tó pọ lòun náà tó bá bí méjì ẹ dúpẹ lọwọ ọlọrun tó bá jẹ ọkan tó máa bí olú ọmọ ni olú ọmọ ni tí wọn ó gbòkìkì ẹ tó jẹ pé ẹ sì ni kú ní wèrèwèrè o bí ẹmí ọlọrun ṣe ń bá mi sọ nìyẹn ọmọ kan tàbí méjì ló náà máa bí nítorí náà ẹyin ni mo ń kọjú sí torí bàbá àwọn ò lọ bí iṣẹ ìyá ló lọ ọmọ jù nínú ilé ẹ jọ ẹ má jẹ kó kẹgbẹkẹgbẹ tá a bá wá rí i tó bá lóyún tó bá gboyún níbikíbi ẹ má jẹ kó ṣe o ẹ má jẹ kó ṣẹyún o ẹ má jẹ kó ṣe oyún kò fi ọlọrun bẹyìn ẹ má jẹ kó ṣẹyún nítorí bẹẹ ni ọlọrun ṣe ń sọ fún mi nìyẹn. Bàbá máa ń jáde ìyálù máa ń mọ ibi tọmọ ẹ ń bọ ẹ mójútó ọmọ yìí dáadáa nítorí pé olú ọmọ ni sátánì olú ọmọ ló máa ń wá káàkiri wọn torí gbà tí ògo rẹ bá máa bú yọǹgbà tó bá já ká má rí ẹni tó máa fọwọ́ bò pé ìmọ́lẹ̀ nítorí náà ẹ̀mí méjèèjì ẹ máa lọ nínú àwẹ̀ ọlọ́jọ́ méje àti àdúrà ọjọ́ méje ni àwẹ̀ 7 days fasting with prayer ẹ jọ̀ọ́
awe atadura yi nigba ko fin se fun nigba te ti mo jo si baba lawo ke je pe odo olorun lo wa e gba e gboran o awe lo to mi ti pelu atura mo te le fun iyo be nitori abo ni o ni je soke ni ta gbe bo ni ta se di o ni le ti ga ni won sugbon e gbadura ke ma ba gbadura o olorun lo ni ohun ti e mi ba ni so e ma gbadura e gbadura Alabi ore fiance e lo loyun fun ah o ni tiju
odo ti won piti du o ti e sin le rara sori to te wa burudu ni to wa so yi o bo pe baba a so pe yes a je pe plan kan ti wa o wa ko ti so already pe plan ti wa laarin wa tele tele na n gba to ba to wa gbo gbo wa lo lu mi fun alade nsin a wa ran ti jo so pe o ka ro dada ko to ni ko n gbo mo nsise na o wa lo lu mi fun bayi se ko ikini wo gan ti e fi ko yo ma ro na eyan to se ko owo so ti o lapa o le mi ni mo n ko e o wo so to fe yin sile o le mi emi ni mo ra si e lorun now ale mi ni mo te sile fun alade to fi loyun fun o ro ri dada ko to wa to wi o eleyi o ti e bo si rara rara e ti o ti e gburo be gbo ngba to mi ba pada ni sikilo fe ka ma so fun okay kini conclusion yin but you let say that is so one you share eh o be o bi o fara mu ti share ah ko mo fe le da mi be ma ti e ni yan ju rara ko se se yin wa to o nkan to sele bayi si ni pe a ko ti lo lu mi fun ore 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 ko boy si ka ti sa sha ra fun mi sile o lu do se yin o bo o se gba fun yen lati se yin ma gba fun o o lu do se oyun o mo ma so temi bayi o